So kó tó di pé ẹ tún máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe ní iléèwé ChartsEmpire Trading Academy, kan kí máa ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ wa lọ bẹ́yẹn láì béèrè ìbéèrè tàbí láì mọ̀ bóyá kan tí à ń kọ́ wọn bóyá ó yé wọn tàbí ó ní àwọn ibi tó jẹ́ pé wọ́n sì ní ìṣòro. So ní àwọn ìgbà kọ̀ọ̀kan ẹ máa rí mi tí màá máa wọlé tí màá máa béèrè bóyá ní àwọn ìbéèrè tàbí àwọn kan tẹ̀ ṣàkíyèsí tó jẹ́ pé àwọn tí ó ń jẹ́ olùkọ́ yín bóyá ó níbi tó kù ká ètò àbí àwọn kan tí wọ́n ṣe dáadáa tó jẹ́ pé fẹ́ gba kíyèsí mi sí tàbí ó ní àwọn ìbéèrè kan tó jẹ́ pé ọwọ́ èmi gangan fúnra mi ni ẹ ti fẹ́ béèrè. Ǹjẹ́ a rí irú kan bẹ́ẹ̀ yẹn? For now, kò sí. Okay. For me. Okay. Mr. Ẹ káàárọ̀ sir. Yes, sir. I think I have one or two questions. Okay, ẹ béèrè. First, lórí risk management, as in the last class. Okay. Mo rí pé lórí JFP, that's Japanese. JPY. JPY. I'm sorry, JPY. Ni instructor fi ṣe example fún wa lọ́lẹ̀ fi kọ́ wa ní pip àti pipette yẹn. So why if ṣe jẹ́ JPY wọ́n lè tún ní wọ́n tún wá ní kan náà wọ́n yẹ ká understand pé 2 ways to calculate pips. So wọ́n wá ní JPY PS and non-JPY PS. Nígbà tí America jẹ́ global currency or most appreciable currency in the whole world. So a lè jẹ́ kí JPY ẹni a lò ṣóun ló fi ń calculate bíbí yẹn. Ètò jẹ́ global currency tẹ́ sọ fún wa pé òun la fi máa PS gbogbo àwọn méje tó kù. They are 8 in numbers. Àmọ́ yẹn but American kìíní yẹn la fi máa PS why lè jẹ́ pé JPY yẹn ni a kọ́ mo fẹ́ mọ nǹkan tí ìyẹn score sọ náà. Ẹ ká lọ sórí currency pairs ká lọ wo àwọn currency pairs tá a ní. Màá share screen mi báyìí so that ẹ lè rí screen mi. Ṣé tí ń rí screen mi báyìí? Okay. Now tẹ́ bá wo ẹ ká lọ sí wọ́n ti kọ́ wa ní currency pairs, right? Àwọn majors àti minors. Yeah. Right. Yeah, 8 currency pairs. Yes. So tí a bá so owó orílẹ̀-èdè méjì papọ̀ ó tà ń sọ ni pé a fẹ́ fi ìkan a fẹ́ fi ra ìmíì tàbí a fẹ́ ṣe pàṣípààrọ̀ kan fún ìmíì. Fún àpẹẹrẹ ẹ jẹ́ ká wo ẹjọ́ ẹ lè mute mic yín so that ni màá ní background noises. Ẹ jẹ́ ká wo àwọn kan tó wà lórí chat wa níbí tó di pé a lọ sí àwọn currency pairs yẹn mo kọ́kọ́ fẹ́ fi àwọn currency tàbí ọjà tó jẹ́ pé ó máa rọrùn fún wa láti lè understand. Now tẹ́ bá wo kan tó wà níbí báyìí a ní BTC USD. Now tẹ́ bá wo BTC USD ta ní níbí báyìí tẹ́ bá ní ká wò dáadáa kì í ṣe kíní kò kéré kúrò àpò máa stop wa. Now tẹ́ bá wo BTC USD ta ní níbí báyìí máa rí pé BTC ni àkọ́kọ́ kọ sí àbí tó wà ní apá òsì tàbí àlàáfíà wa. Now a ní USD ní apá ọ̀tún. Now kan tó yẹ à ń sọ níbí ni pé a fẹ́ ṣe rírà títà ní àárín BTC àti owó orílẹ̀-èdè Amẹ́ríkà. Now tí a bá fẹ́ ta BTC ẹyọ kan lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń sọ̀rọ̀ yìí ta fẹ́ gba dọ́là a gba $109,511. Ìyẹn túmọ̀ sí pé tá bá fẹ́ ṣe pàṣípààrọ̀ BTC wa tá fẹ́ gba dọ́là tí ò ń ṣe euro la fẹ́ gbà tí ò ń ṣe pounds la fẹ́ gbà tó yẹ pé dọ́là ni a fẹ́ gbà a nílò $109,511. Bó tẹ̀ pé ó ń fluctuate mọ̀ ọjà ò kí ń dúró sójú kan bí ó ṣe ń lọ ìsàlẹ̀ náà la máa lọ sí òkè kò ní wà static ó máa fluctuate. Now
BTC kan $109,494 ní bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Náà yẹn túmọ̀ sí pé BTC kan iye tó cost nìyẹn. Now tí a bá fẹ́ wá ra BTC ẹyọ kan, oye tá tún máa ná is $109,488 lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìyẹn túmọ̀ sí pé tá bá fẹ́ fi dọ́là wa tá bá fẹ́ fi ṣe pàṣípàrọ̀ BTC, ìyẹn dúró bẹ́ẹ̀. Ìyẹn túmọ̀ sí pé BTC wa á pair pẹ̀lú USD, ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Now ẹ ká lọ owó mi, ẹ ká lọ sórí GBP USD. Now tẹ́ bá wo GBP USD tó wà níbí, ẹ máa rí pé 1 point àwọn decimal figures ni a ní 1.3141. Now eléyìí sọ fún wa pé tá bá fẹ́ ṣe òwò ní àárín owó United Kingdom àti America, tí a bá fẹ́ ra pounds kan pẹ̀lú dọ́là owó orílẹ̀-èdè America, a ní láti fi $1 àti 31 cents sílẹ̀. Oye ta ní láti fi sílẹ̀ nìyẹn, $1 àti 31 cents. Túmọ̀ sí pé owó orílẹ̀-èdè United Kingdom ó ju dọ́là nígbà 1.31 lọ, kò pé 2 times but 1.31 ni. Now tá bá tún tẹ̀síwájú tá lọ wo owó orílẹ̀-èdè míì, fún àpẹẹrẹ tá bá fi euro tá fi pẹ́ tàbí tá fi sẹ́gbẹ̀ẹ́ dọ́là, tá bá fẹ́ ra euro kan tá fẹ́ lo owó orílẹ̀-èdè America, a ní láti fi $1 àti 15 cents sílẹ̀. Now ìyẹn sọ fún wa wípé àwọn owó orílẹ̀-èdè United Kingdom yìí àti America àti Europe àti America, wọn ò fi bẹ́ẹ̀ ìyàtọ̀ tó wà láàrin wọn, ìyàtọ̀ kékeré ni. Ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ ni pé 1.15 1.34, ṣòye wà bẹ́ẹ̀ yẹn. Now tá bá ń tẹ̀síwájú tẹ́ ká lọ síbi orí owó orílẹ̀-èdè Australia àti America. Tẹ́ bá fẹ́ ra owó orílẹ̀-èdè Australia kan, ìyẹn $1, tẹ́ bá wo kan tó wà ní apá ọ̀tún wa níbí, a ní 0.654. Tá bá approximate ẹ̀ ká sọ pé bóyá 0.66. Ìyẹn túmọ̀ sí pé owó orílẹ̀-èdè America tá a nílò láti ra owó orílẹ̀-èdè Australia kan kò tó $1. A ní láti fi 65 cents sílẹ̀. Ìyẹn túmọ̀ sí pé owó orílẹ̀-èdè America ó tóbi ju tàbí ó wúwo ju owó orílẹ̀-èdè Australia lọ. Ṣòye wa. Now ẹ ká lọ sí yen tẹ́yìn sọ lẹ́ẹ̀kan yẹn. Tá bá wọ USD JPY, tẹ́ bá wò, ẹ máa rí pé USD ní àkọ́kọ́ kọ, àwa kọ JPY sí ẹ̀yìn. Tẹ́ bá rí, tẹ́ bá ṣàkíyèsí bí a ṣe bẹ̀rẹ̀, ẹ máa rí pé BTC ní àkọ́kọ́ kọ síwájú, a fi USD sí ẹ̀yìn. Tẹ́ bá wo GBP náà, GBP ní àkọ́kọ́ kọ síwájú, a fi kíni, a fi USD sí ẹ̀yìn. Tẹ́ bá wo AUD náà, AUD ní a ṣe kíni, ní a kọ síwájú, a fi USD sí ẹ̀yìn. Náà yẹn sọ fún wa wípé BTC, tá bá fẹ́ ra BTC, a fẹ́ ná USD. Tá bá fẹ́ ra BTC, tá fẹ́ ná USD, gẹ́gẹ́ bí kan tàrí lẹ́kan, àná bí 104,000 tàbí 105,000 something. Tá bá fẹ́ ra pounds pẹ̀lú dọ́là, àná bí $1 àti 34 cents. Tá bá fẹ́ ra euro pẹ̀lú dọ́là, àná bí $1.15. Tá bá fẹ́ ra owó orílẹ̀-èdè Australia, àná bí 65 cents. Now ẹ wá ṣe ṣàkíyèsí kankan, jẹ́ kí n kọ sórí chat níbí tó a lè rí dáadáa. So that kan tí mò ń sọ. Ṣé ẹ wà pẹ̀lú mi nínú class? Now tẹ́ bá wo BTC/USD. Now ẹ má ṣàkíyèsí kan tó ṣẹlẹ̀ o. GBP/USD, Euro/USD, AUD/USD. Ẹ máa rí pé USD ìyẹn ni ó wà ní apá ọ̀tún. Àwọn kan tá fẹ́ fi rà ló wà ní apá òsì tí a ń pè ní base. Base ló máa kọ́kọ́ jáde tá bá sì ṣe ìrántí àwọn kan tí a ti kọ́ wa nígbà tá a bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ base àti code. A sọ fún wa pé base ló máa wà ní apá òsì, base ló máa wà ní apá ibi. So ìyẹn sọ fún wa pé. So in this case nísìnyí a fi US dollar ra wọn. A fi ń ra base. Èwo ni BTC yẹn? Ṣé Bitcoin lẹ́mí ìbẹ̀rẹ̀? Bitcoin ni mo mú Bitcoin. So a fi dọ́là, ìyẹn túmọ̀ pé a fi counter tàbí quote tó wà ní ẹ̀yìn
àpè USD ní quote ilé tó bá ti gbẹ̀yìn yẹn ní quote tàbí counter tá bá fẹ́ pè ní quote á pè ní counter. Now òun la fi ń ra base. Now tá bá fẹ́ ra base a ní láti kó value counter wa sílẹ̀. So tá bá fẹ́ ra BTC a máa kó bí $105,000 and maybe $500 sílẹ̀. Tá bá fẹ́ ra pounds tó jẹ́ base tá fẹ́ ra pẹ̀lú quote wa tó jẹ́ pé USD ni a fi bí $1.34 sílẹ̀. Tá bá fẹ́ ra euro a fi $1.15 sílẹ̀. Tá bá fẹ́ ra AUD ìyẹn Australian dollar a fi bí 65 cents sílẹ̀. Now ẹ ká wò kan tí mo fẹ́ gbé jáde níbí. Ẹ ká sọ pé bóyá a wá tẹ̀síwájú níbí. A wá sọ pé USD ẹ kí n fi space bí USD JPY. Ta ló lè ṣe àkíyèsí kan tó ṣẹlẹ̀ níbí? Ó ní kankan tó ṣẹlẹ̀ níbí tó yẹ pé kò bá òfin bí a ṣe ń tò ní àti bẹ̀rẹ̀ bọ̀ títí dé orí Australian dollar USD. Àwọn kan tá máa ṣàkíyèsí níbí ni pé instead tí dọ́là máa fi wà ní ẹ̀yìn, a wá gbé dọ́là lọ síwájú. A wá fi yen wá sí ẹ̀yìn. Ìyẹn wá sọ fún wa pé a fẹ́ fi yen la fẹ́ fi ra dọ́là. Yen dẹ̀ kéré sí dọ́là. So tá bá fẹ́ ra dọ́là a ní láti fi yen tó pọ̀ sílẹ̀ láti lè ra dọ́là torí pé dọ́là ó wúwo ju yen lọ. Now nínú economical history Japan, àwọn Japan wọ́n devalue owó orílẹ̀-èdè wọn, wọ́n devalue ẹ̀. So ní àtìgbà yẹn láti rí pé tá bá ti ń ṣe calculation nínú ọjà forex, the way bá ṣe máa ń ṣe calculation ti àwọn yen ó yàtọ̀. Now tẹ́ bá ṣàkíyèsí ní apá ọ̀tún yín bí ẹ máa rí pé àwọn decimal figures tá a ní lẹ́yìn point tó wà níbí tàbí àwọn figures tá a ní lẹ́yìn decimal tó wà níbí a máa rí pé mẹ́ta ni ó wà níbí. Now tá bá lọ sórí àwọn GBP USD a máa rí pé kí la rí bẹ́ẹ̀ a rí bí márùn-ún ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn 5 ni a ní bí. So ibẹ̀ láti wá yọ òfin yẹn jáde wípé ní orí yen tẹ́ bá fẹ́ ka pip and pipette ìyàtọ̀ máa wà ńbẹ̀. Now tẹ́ bá fẹ́ calculate pip ní orí GBP USD tàbí major currency pairs, ẹ ká wo minor currency pairs náà GBP Canada, ẹ máa rí náà pé figure 5 ló wà lẹ́yìn decimal yẹn. Tẹ́ bá wo figures yẹn dáadáa fún àpẹẹrẹ ká lo figure tó wà níbí tó ń ṣe 1.86200, ẹ máa rí pé figure 5 ló wà ní ẹ̀yìn decimal yẹn ṣẹ̀rí. Tàbá ẹ rí pé minor nìyẹn, but ẹ máa rí pé ní anything tá bá ti lè cross against yen ìyàtọ̀ wọn ni pé figure 3 ló wà lẹ́yìn decimal wa. Now ẹ ká padà sórí GBP USD. Now tá a fẹ́ ka pips nínú trading, now ó ní àwọn kan tá ní láti mọ̀. Fún àpẹẹrẹ tẹ́ bá wo oye ìrìn tí yẹ kí n jẹ́ kí kíní kó tóbi dáadáa, ká wo oye ìrìn tí ọjà rìn ní àná ní àti bíbí sí ìsàlẹ̀ ní àná, ẹ máa rí pé bí 102 pips 0.6. Now 0.6 yìí ó ń sọ fún wa pipette. Now 10 pipette ló ń fún wa ní 1 pip. Now torí pé kò tí pé 10 pipette ni ó ṣe jẹ́ 0.6. Tó bá yẹ kó lọ jẹ́ bí 10 pipette ni á jẹ́ 103 pips. Now kò kí ń ṣe gbogbo broker ló máa ń fi pipette sínú calculation wọn tàbí sí orí price k wọn. Now ìdí tá a fi ní pipette níbí ni pé tẹ́ bá wo figure tó wà ní apá ọ̀tún wa ẹ máa rí pé 5 decimal numbers ni ó ní. Now tẹ́ bá ti lè ṣí broker account yín tàbí broker platform yín tàbí trading platform yín bóyá MetaTrader tàbí bóyá trading platform tí broker yín bá ń lò, tẹ́ bá ti lè rí pé ní orí major currency pair tàbí minor tí ò ń ṣe eléyìí tá a fi mọ́ yen, ẹ ṣàkíyèsí ẹ o, tí ẹ bá ti lè rí major currency pairs tàbí minor tó ń ṣe eléyìí tá a cross pẹ̀lú yen, tí ẹ bá ti lè rí pé decimal numbers tó wà lẹ́yìn point yẹn tàbí àwọn figures oye figures tó wà lẹ́yìn point yín tó bá ti lè jẹ́ 5, ẹlẹ́karùn yẹn pipette ni. Now ẹ ká wo kan tí mo sọ ń bí. Fún àpẹẹrẹ ká sọ pé bóyá nínú market báyìí current exchange rate tá bá fẹ́ ra pounds pẹ̀lú dọ́là kan is 1.0
31425. Now tẹ́ bá ka figures tó wà lẹ́yìn point wa tí a ní níbi bí yìí, tẹ́ bá ka kí n fi point yẹn hàn yín bí. Tẹ́ bá wo okay ẹ ká lo call ẹ kí n separate that so that a lè rí kan tí mò ń sọ bí. Okay. Yes. Ó dà báyìí. Now tẹ́ bá wo point tí a ní níbí, ká wá ka iye numbers tó wà lẹ́yìn ẹ̀. Tá bá bẹ̀rẹ̀ láti bí 1 2 3 4 5, ṣe rí bẹ́ẹ̀ pé 5 figures ni after decimal yìí. Now ṣe rí 5 figure tó gbẹ̀yìn yìí pipette ni. Now àwọn broker kan wọ́n lè ignore ẹ̀. Now tẹ́ bá ń lo broker tó ignore ẹ̀, ìyẹn túmọ̀ sí pé ìkan tẹ́ máa rí ní orí price scale yín ní apá ọ̀tún bí ni pé instead tẹ́ máa fi rí 1.31425, nǹkan tẹ́ máa rí ní 1.31422. Tí wọ́n bá approximate ẹ̀, wọ́n lè ṣe kó jẹ́ 3. Ìyẹn túmọ̀ sí pé broker bẹ́ẹ̀ yẹn wọ́n ka pipette sí, tàbí ìṣirò wọn kò include the pipette. So nírú broker bẹ́ẹ̀ yẹn ní máa rí point. But tẹ́ bá ti lè ṣe measurement tàbí tẹ́ bá ti lè wo price scale yín tẹ́ ń rí figure 5 lẹ́yìn decimal tàbí point yín, ìyẹn túmọ̀ sí pé broker yẹn wọ́n fi pipette sínú pips calculation wọn. So òfin ti major àti minor tí ò níyẹn nínú nìyẹn túmọ̀ sí pé ẹ lè ignore the 5th figure tàbí kẹ́ lò as pipette. Now tá bá wọ inú yen lọ, ká lọ sí USD JPY. Now tẹ́ bá wo kan tó wà níbẹ̀ a ní 154.319. Ìyẹn túmọ̀ sí pé broker yìí báyìí wọ́n fún wa ní figure mẹ́ta lẹ́yìn decimal wa tàbí point. Now tá bá kọ sí ìbáyìí pé 154.322. Àtìlẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀ wípé platform tí a ń lò yìí ìrìn tó kéré jù wọ́n kà sí òun ni wọ́n ṣe fún wa ní pipette tó ń fún wa ní 5 digits ní orí major àti minus tí ò ní yen. Náà ní orí yen wọ́n fún wa ní 3 digits. Ìyẹn sọ fún wa pé the last third number after decimal wa òun ni pipette. Náà ní broker mi ní 3 digits ní orí yen, instead méjì ni ẹ máa rí. So tẹ́ bá rí 2 numbers after point yín, ìyẹn túmọ̀ sí pé broker yẹn wọ́n ka pipette sí. So àwọn kan tí mò ń sọ yìí ẹ kọ sílẹ̀ so that ilé a lè ràn yín lọ́wọ́, ẹ lè mọ̀ pé ìdí báyìí ni yen o, tá bá ti rí yen currency pair o, tá bá ti lè rí figure mẹ́ta lẹ́yìn decimal, ìyẹn túmọ̀ sí pé ẹlẹ́kẹta yẹn ni pipette. Ṣùgbọ́n tá bá ti lè rí méjì péré lẹ́yìn decimal tá a rí nọ́mbà tó pé mẹ́ta, ìyẹn túmọ̀ sí pé broker yẹn ò ka pipette sí. Now gẹ́gẹ́ mo yẹ sọ fún wa, àwọn Japan wọ́n devalue owó wọn. Devaluation yẹn òun ló jẹ́ kó owó wọn kó wà kó kéré gidi gan. So ìyẹn wá sọ fún wa pé nígbà tí wọ́n ti devalue currency wọn, tí a bá fẹ́ wá ra owó orílẹ̀-èdè míì, a ní láti kó owó yen tó pọ̀. Nígbà míì ìjọba orílẹ̀-èdè lè devalue currency wọn. China gan ṣe nígbà kan náà tí wọ́n devalue currency wọn náà. So ní ìjọba lè ṣe devaluation owó wọn fún àwọn reason, economical reason ní oríṣiríṣi. Fún àpẹẹrẹ, wọ́n lè devalue currency wọn kí wọ́n lè fi attract àwọn external investors. Àwọn external investors mọ̀ wípé tó bá gbé owó wọn wá sí irú orílẹ̀-èdè bẹ́ẹ̀, owó wọn máa ní agbára tàbí ó máa pọ̀ sí dáadáa. Bẹ́ẹ̀ náà ni àwọn tó wà nínú orílẹ̀-èdè yẹn tí wọ́n bá fẹ́ ṣe bí money laundry tàbí tí wọ́n fẹ́ kówó jáde, ó máa discourage wọn torí pé owó tí wọ́n máa kó jáde ó máa pọ̀ dáadáa. Fún àpẹẹrẹ, mò ń gbọ́ ayewuyewu kan wípé àwọn kan sọ wípé kíjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣe 10,000 naira note àti 20,000 naira note. Ṣé mọ̀ pé
ó máa ní advantages ó tún máa ní disadvantages. Advantages ibẹ̀ ni pé tẹ́ bá mú nóòtì kan dání tó jẹ́ 20,000 naira instead ẹ máa fi kó 1,000 naira bí 20 pieces dání ẹ̀ẹ̀kan ló máa wà lọ́wọ́ yín. Ìyẹn túmọ̀ sí pé owó tá a máa gbé káàkiri tá a bá fẹ́ lọ ra kan tàbí tá a bá fẹ́ ṣe business in cash ó máa kéré. Ìyẹn túmọ̀ sí pé ó máa help for security. A lè gbé bí 20,000 bí mẹ́wàá dání kó jẹ́ 200,000 nìyẹn. Tá a bá gbé bí 100 dání that is 2 million naira. Ìyẹn túmọ̀ sí pé a lè fi 2 million naira sínú àpò wa anybody rẹ̀ nímọ̀. But tá a bá náà fẹ́ fi 1,000 naira gbé 2 million dání ẹ mọ̀ kí ló di pé a lè conceal owó bẹ́ẹ̀ yẹn we need to do extra duty lórí ẹ̀ bóyá a máa gbé sínú box àbí safe box. But with 20,000 naira note a lè fi sápò àyà gan ká dẹ̀ dé zip ẹ̀ káwọn èèyàn dẹ̀ rò bóyá áńkì la kàn fi síbẹ̀. Ó tún máa ní disadvantages. So eléyìí máa ṣe kí ni ó máa aid bóyá money laundering tàbí fraud. Now èèyàn tó bá ń ṣiṣẹ́ níbì kan tó yẹ pé ó ń kó bí 100 pieces sí àpò lójoojúmọ́ tó dẹ̀ rán jáde easily wọ́n lè detect ẹ̀. So advantages wà disadvantages wà. So ó wà lára ìdí tó yẹ pé àwọn ìjọba orílẹ̀-èdè kan máa fi ń ṣe kí ni devaluation of their currency kó lè attract external investors so that wọ́n bá gbé wọn wá sí orílẹ̀-èdè yẹn owó wọn á lè ní value tó pọ̀ dáadáa. Ilé á lè encourage wọn wípé kán lè fi owó wọn kán lè fi invest ní country torí pé fún àpẹẹrẹ kí ni ìdí táwọn èèyàn fi máa ń sọ pé wọ́n fẹ́ fi àbí wọ́n fẹ́ save owó wọn sí dọ́là ní Nàìjíríà. Ìdí ni pé wọ́n mọ̀ pé dọ́là value ẹ̀ pọ̀ ju náírà lọ. Now fún àpẹẹrẹ àwa táwa ní ìlú òyìnbó tá bá fi dọ́là ránṣẹ́ sí ilé bóyá $100 ní tá bá fi máa ṣe conversion sí náírà ó ti di owó tó pọ̀. So irú àwọn tó wà ní òkè òkun bóyá wọ́n fẹ́ kọ́lé ní tàbí wọ́n fẹ́ ra property sí Nàìjíríà wọ́n mọ̀ pé ìwọ̀nba owó kéré tó máa fi ránṣẹ́ sílé ó ti di owó ńlá ní Nàìjíríà. Now the same ideology náà ká sọ wípé èèyàn tó fẹ́ wá convert náírà tàbí èèyàn tó fẹ́ kó náírà tó ní náírà tó fẹ́ lọ fi ṣe business ní òkè òkun tó bá fi máa convert 2 million naira ẹ̀ owó ti ṣe kí ni tàbí ká sọ pé ó fẹ́ convert 1.5 million naira tó máa fún ní 100 note mẹ́wàá péré 1 million naira ẹ̀ nìyẹn. So devaluation yìí ìjọba lè ṣèpinnu to encourage external investors and then to discourage fraud, money laundering and other things in the economy. So devaluation yẹn òun ló jẹ́ ká rí pé owó orílẹ̀-èdè Japan ó kéré gidi gan and then ó ní a rounded figure tó pọ̀ ju àwọn other currency pair. So calculation máa wá yàtọ̀ but gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún wa àwọn manual calculations tí wọ́n kọ́ wa ó dà bí wọ́n ṣe kọ́ wa ṣùgbọ́n calculation wọ̀nyí náà ó ní ọ̀nà tá a fi lè ṣe tó máa rọrùn fún wa. Torí tèmi bá ẹ má bínú sá. So tí mo bá gbọ́ àlàyé iye nígbà tá a understand that pé 3 decimal point after three numbers after the decimal point ni fún JPY currency pairs. JPY currency. So àwọn currency míì wọ́n lè ní márùn. Ṣé ẹ sọ pé bóyá èmi lè ní ju márùn lọ lẹ́yìn ni àbí márùn ni minimum. So in calculating the márùn yẹn. Now the last one ìyẹn ni pipette are need. So even though máa kàn tá máa ṣe márùn yẹn náà kárí mi tó ní last tó ní 3 or 4 decimal points after that has the 4 decimal or 5 decimal points. Tabari irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà the 5th one can ignore it, can count it from the after the 51 ká máa count ẹ lọ ṣé nǹkan tí ẹ ń sọ fún wa nìyẹn pé a ṣe máa get accuracy of our pip ní láti bẹ̀yẹn. Pip la nílò nílò pipette. Pip la nílò ẹ náà ni wọ́n stand pip la nílò láti lò so ká máa consider the last one yẹn as pipette wa. Yes tẹ bá ti lè rí the 5th decimal number in forex market. Okay. Tí ó dẹ̀ ń ṣe yen nìkan lè máa rí 3 figures
tẹ́ bá ti lè rí 5 yen figures nìkan ni okay. tẹ́ bá ti lè rí 5 figures after your decimal, the 5th figure is the pipette. Now ẹ ká wo USD yen, USD yuan tó wà níbí, owó orílẹ̀-èdè China àti America. USD wà níwájú, yen wà lẹ́yìn, yuan wà lẹ́yìn. Now tẹ́ bá ṣe àkíyèsí máa rí pé USD wà níwájú bí, yen wà lẹ́yìn. Kí la ní? A ní figure mẹ́ta after our dot. Now ẹ ká wo USD Canada. USD wà níwájú, a ní Canada lẹ́yìn ní ẹ̀yìn. Kí la rí ńbẹ̀? A ní 5 decimal numbers. Yes. Ẹ ká wo Swiss, ẹ ká wo Swiss. Now lórí Swiss la tún rí, a ní 5 numbers after the decimal. Now ẹ wo yuan, owó orílẹ̀-èdè China. Kí la ní? A ní 5 numbers after the decimal. So only yen nìkan ni difference ti wà. So ní orí yen mẹ́ta ni ẹ máa ní. So ẹlẹ́kẹta yẹn ni pipette. Ṣùgbọ́n tẹ́ bá wá ń lo broker tó jẹ́ pé figure méjì ni ẹ ní, ìyẹn túmọ̀ sí pé broker yẹn ignore pipette ní orí yen currency pairs wọn. Okay. Tẹ́ bá ń lo broker tí ẹ rí pé wọ́n cross yen, bóyá àwọn dá currency ni wọ́n cross, tẹ́ wá rí 4 digits after your decimal, ìyẹn túmọ̀ sí pé broker yẹn ṣe kí ni? Wọ́n ignore pipette. So in summary, for pipette to be involved in our calculation, we need 5 digits after our decimal or point. For pipette to be involved in our calculation on yen currency pairs, a nílò 3 digits after our decimal or point. Okay. Because what I like I was talking example. I mean, what he told us yesterday, ní pé non-J APY and DPY. So, nǹkan tó fi ṣe sample fún wa. Nígbà tí mo wá ń wọnú kíní yẹn lọ, mo rí pé àwọn numbers kan, they are after the decimal, they are up to 5. Yes. Why tí wọ́n ṣe ṣàlàyé débẹ̀ yẹn fún wa pé àwọn nǹkan báyìí tún máa ń lọ báyìí. So as far as I believe, mo believe that's the only definition, or that's the only thing tí a máa ní láti follow. But for your clarification now, I think I'm getting there after I listen to this, and I'll be able to you understand it better now. Yes, all right. So the valuation, the yen currency pairs, òun ni ó kọsẹ̀. In fact, gan USD yuan, tẹ́ bá fẹ́ ra USD pẹ̀lú Chinese currency lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ẹ nílò 7.11 value of yuan. Ìyẹn túmọ̀ sí pé owó orílẹ̀-èdè America ó ju Chinese currency nígbà 7.11 ratio. Now tẹ́ bá wò sí yen, large difference, that is 154.32 times because of that devaluation. So inú mi dùn pé béèrè because àwọn student máa ń béèrè pé but a rí pé àwọn currency kan ní 5 digits 4 digits kó àìtẹ́lẹ̀ wá fi ní 3 tí ò fi ní 5 tí ò fi ní 4 kí ló ṣẹlẹ̀ kí ni reason, and then àwọn student tó máa ń ṣe àkíyèsí kan dáadáa ló máa notice kìíní yẹn. So a ti tàn mọ́lẹ̀ sí yẹn ní èní. So ṣó tún ní béèrè mi ta tún ní? Ṣá tún ní béèrè mi? No. Except if Prince wants to ask something. And then náà ní àfikún náà, tí a bá ń wo àwọn pip movement ní orí àwọn yen currency pairs wọ̀nyẹn, a máa rí pé pip wọn máa ń kí dáadáa. Pip wọn máa ń kí. Fún àpẹẹrẹ, a lè wọn candlestick kan lórí àwọn USD currency pairs. Ká rí pé wọn ju bí some few pips. But tá bá wò ní orí yen, ó máa ń tóbi gan. It's still based on that devaluation and that spread differences so high gan yẹn. So now there's a way you can do this calculation tó yẹ pé kò nira fún wa, mi ò bóyá wọ́n ti introduce wa sí tools kan tá máa fi ṣe calculation tó yẹ pé ẹ kí n lọ wo tools wọ̀nyẹn. Now there's a tools here wọ́n máa kọ́ wa ní, ṣé wọ́n ti introduce wa sí tools kan tó wà níbí?
the risk calculator tool, lot size calculator tool, because tá bá ti ń ṣe calculations ní orí pips, àwọn student máa ń find it difficult in bẹ́ẹ̀ because most students ẹni tó bá jọ wọ́n bí calculation mathematics wọ́n máa ń sá fún. Mo dey understand kò ṣùgbọ́n èèyàn ló like maths, èèyàn tí ó like maths ó yẹ pé ó dìjà ó ṣáà struggle tó máa fi pass maths in school ni ẹ̀ tí wá ní kó máa face maths ní again. Discouragement ńlá kan nìyẹn. So now there's a way we can do it. Owó la wá make bí kò ṣe maths la wá calculate bí àwọn ṣe exam. So there's a way tá lè calculate ẹ̀. So a máa forward link kan sí wa nínú tá bá ṣe tán. But lórí pé mo béèrè ṣé wọ́n ti bẹ̀rẹ̀ rádà, ṣé wọ́n ti introduce wa sí tools kan tí a máa fi calculate position size wa. Tàbí tí wọ́n ti mẹ́nu bà. No, the one àti lè bẹ̀. Okay. So No, one like I share mistake, Mr. Salami. okay. The one also is chart. He talks about like it's an open laptop, you know. Okay, open it up. Yeah. Wọ́n sọ̀rọ̀ lórí easy way or láti ṣàlàyé fún wa pé these are one or two ways tí ó easy fún wa tí a máa lè get kìíní yẹn. So I'm writing on a Twitter view right now. So nínú Twitter view nígbà tí wọ́n wá sí up to the left side, Yes. there is this 3 something tí ó ní Ìlà. Something like that. tí ó ní ìlà. Eléyìí Tí right. ó bá gbé wá sórí chart yẹn, Eléyìí will right. tell you Yes. So these are the other ẹjọ́ àwọn tá a bá ní background noise mẹ́rin a lè mute mic wa. These are the other ways. But ṣe ti understand nǹkan tí mo ń try láti mo understand nǹkan tẹ́ ń sọ. Tẹ́ bá wo kan tó wà ní báyìí ẹ máa rí pé now à ń rí 63.5. Ta ló lè sọ fún mi díta fi rí 63.5 fún bí? 13.5. Kí ni rí ìdàfin ní 0.5? A ní 63 pips 0.5. Kí ni reason ìdàfin ní 0.5? Reason ni pé platform yìí wọ́n combine pipette sínú calculation wọn. Tẹ́ bá wo yen tó wà ní báyìí 3 digits after the decimal ni a ní. Tó bá yẹ pé 2 figures after the decimal ni a ní point. Nǹkan tí mo lè ṣàlàyé tán lẹ́ẹ̀kan nìyẹn. According to the last instructor náà, tẹ́ bá rí pé stop yẹn ó ní 0.635. So tí ẹ bá wo after the 42% whatever, I have to put 36 once your pipette yẹn kúrò ńbẹ̀. That's what they told us. Our pipette yẹn is out of it, so the round number or whatever is going to be 63.5 instead of 0.635. Yes. Now, He told us last class. Yes, and then sometimes kí ni máa ń fẹ́ convince àwọn traders. So ẹ ká sáré wò bá ṣe lè calculate bá ṣe lè set ẹ̀ lẹ́ni so that tábà ti lo kíní ànímàrí different figures lóríṣiríṣi àmà òpá èwo ni kí n mú èwo ni kí n má mú. Now ẹ lè set kí n tó yẹ pé 63.5 nìkan ni a máa show kò ní show 42%, kò ní show 0.63 kìíní kan percent. Now tẹ́ bá click ní orí tools yìí ẹ máa rí settings options tó máa jáde. For example yẹ kí n click ní orí ẹ̀, tẹ́ bá click ní orí ẹ̀ ẹ máa rí option tó jáde níbí yẹ kí n click padà, tẹ́ bá click ẹ rí option yẹn jáde ẹ kí n click padà, ẹ click lórí ẹ̀ option yẹn ni ẹ bá lọ sọ́ndà settings ìyẹn settings icon tó wà níbí ẹ click ẹ, tẹ́ bá ti click ẹ then ẹ lè modify àwọn nǹkan tó wà níbí. Now tẹ́ bá lọ sọ́ndà input, tẹ́ bá wo input mi tó wà níbí account size tí mo input sí orí calculator risk reward tool yìí ni pé kó máa calculate fún mi in reference of 1000 account size. Kan tí mo fi by default kan tó wà níbẹ̀ ni máa rí by default ó ní. Now account size of 1000 based on lot size of 1. That is one standard lot size. 100,000 units. Nǹkan tó wà ń bẹ̀ ni. Now, àwọn nǹkan tó wà ń bí
ó wà lóríṣiríṣi, so you don't need to dive into all this. But reason tá kàn fi ń rí 63.5 pips tá fi ń rí $750 a month ni wípé account size tó wà ń bí is 1,000. Lot size is 1. Ìyẹn túmọ̀ sí pé tẹ́ bá take trade ní orí USDN bí tẹ́ ní 1,000 níbí nínú àkáǹtì yín, tẹ́ wá take one lot, tí trade bá lọ against yín, ẹ lose $750 because you have 1,000 in this account. Ẹ ká fi ṣe 10,000. Ṣé báyìí tá fi ṣe 10,000 kí ló dà? Ó dà 7,500. Mo kàn ṣàlàyé ni bí a ṣe ń rí àwọn figures tó wà níbi so that ẹ máa wò pé kí ni amount, because nígbà míì tẹ́ bá lọ rí 750 tẹ́yìn ò dẹ̀ ní tó 1,000 nínú àkáǹtì yín, tẹ́ máa wò pé kí ló ń ṣẹlẹ̀. So the best thing tẹ́ lè ṣe ni pé tẹ́ bá deposit nínú àkáǹtì yín, MetaTrader yín, tẹ́ bá fẹ́ máa trade pẹ̀lú tàbí tẹ́ fẹ́ máa fi ṣe calculation tàbí analysis pẹ̀lú TradingView, ẹ ní láti modify risk to reward to yìí sí oye tó wà nínú àkáǹtì so that ẹ ní máa pass through stress pé ẹ fẹ́ máa manual calculate tàbí ẹ fẹ́ máa lo lot size calculator tó wà ní láti máa calculate, because àsìkò tẹ́ fi ń calculate ọjà ti lè fi yín lẹ̀ kó ti lọ tàbí kẹ́ miss better price entry. So kò tẹ́ máa ṣe ni pé fún àpẹẹrẹ ẹ ká sọ pé bóyá àkáǹtì tí àwa ń lò bóyá $10,000 àkáǹtì ni, a lọ sí settings, àwa ṣírò account size tó wà ń bí àfi sí 10,000 because by default 1,000 ló máa wà ń bẹ̀. Ẹ ká sọ pé by default yẹn là ń lò tó jẹ́ 1,000, ẹ rí pé 750 ni ó sọ fún wa pé tí trade yìí bá lọ against wa tó lọ minus tàbí tó lọ less 63.5, a máa lose $750. Now ẹ ká sọ pé bóyá èèyàn tó ń trade kò ní 750 kò tẹ̀ ní 1,000, bóyá $100 ló fi sínú àkáǹtì ẹ̀. Kí ni rẹ̀ ní bẹ́ẹ̀ máa ṣe? Rẹ̀ ní bẹ́ẹ̀ máa lọ sí under settings, àwa change account size ẹ̀ sí 100, àwa okay ẹ̀ ṣẹ̀rí. Yẹn túmọ̀ sí pé tí rẹ̀ ní báyìí tó bá ní $100 nínú àkáǹtì ẹ̀, tó bá lọ take one lot size, in fact ẹ ká wo bí tí in times of 7.5 tí market ma fi ma move to, okay, let's use the normal rounded figure for 7.5 yẹn kò ẹ ká lo kìíní bí, okay. Oníkan tí mo fẹ́ get in bí, I think this calculation is still not right. Okay, let's look at our risk here should be, okay, let's use, oh sorry, I need to calculate the risk after risk in B. Okay, let's use nínú $1,000 account, let's use like we want to risk $10. In fact, okay, $10, 10 out of here, account size of 1,000, lot size of 1, our entry, entry ta ló ń bí bóyá correct, okay, 768. Leverage yìí náà, leverage yìí ó depend lórí leverage tẹ́ bá mú fún account yín. Fún àpẹẹrẹ tẹ́ bá wo leverage one is leverage 1,000, bóyá ká sọ pé bóyá trade pẹ̀lú leverage, tí a bá trade pẹ̀lú leverage ẹ ká wò kan tó máa ṣẹlẹ̀ bí tá a bá trade pẹ̀lú leverage 1, okay, we're not trading with leverage. Entry is 1.52768. All right, we want to risk $10. Ẹ ká lo, no, this is not yen, because let's use the USD before we move on to the yen, because the yen currency yẹn calculation tẹ̀ yàtọ̀. Mo fẹ́ fún wa ní ilé tó máa easy fún wọn láti understand before we move on to yen, so that when we backtest that one we're able to go to yen and see, okay, let's say a fẹ́ tàbí, right, ẹ ká mú ti sell, a fẹ́ tàbí, right, a fẹ́ fi stop loss wá sí òkè ń bí. Now we have $1,000 in our account. Ẹ kí n ṣe kí ni kó tóbi dáadáa so that we'll be able to see it. Style ẹ kàn máa sọ that test in B FZ 28, good. Now ẹ ká wá sí bí input ni a máa lọ, ṣé ń get ẹ.
Now, if you have $1,000 in your account, you put 1,000. 1,000. Lot size ta fẹ́ lò ń bí is 1. 1 lot size ni a fẹ́ lò. Now, nínú 1 lot size yẹn, a fẹ́ risk $100. Now, a máa select, is it in monetary value or percentage? USD. You want to risk 100. Okay. Now, our entry is 1.32696 only. Entry by default, kini máa gbé ibi tí a pinpoint 2z, o máa gbé sáde ní orí entry price wà ní ẹ̀gbẹ́ bí. But leverage yìí ó varies. So tá bá open account wa, a gbọ́dọ̀ ṣàkíyèsí leverage tí a ń lò. Leverage 1 means pé a trade with leverage. Tá bá mú leverage 10 yẹn túmọ̀ sí pé tá bá ní for each $1 tá bá ní, a lè take a trade to times 10. Tá bá mú ratio 1:10 leverage, ó túmọ̀ sí pé 1 yẹn tó bá represent $1, a lè take a trade of $10. Tá bá mú ratio 1:100, ó túmọ̀ sí pé $1 tí a bá ní, a lè take a trade towards $100. Tá bá mú leverage of 1:1000, yẹn túmọ̀ sí pé tá bá ń trade $1, a lè opportunity láti take a trade to up to $1000. But as a beginner, my advice yín, tẹ́ bá ṣe ń bẹ̀rẹ̀, ẹ máa kọjá 10 leverage. Ẹ máa kọjá 10 leverage. So tẹ́ bá wò kọ́ tó wà ní báyìí, ṣá ní ìbéèrè? Yeah, money berry. Okay. I thought you said leverage is more like a loan Yes. that is given to us to support, let's say if our account size is small. Yes. What if we don't want to use leverage at all? Can't we put it on 0-0? There's something like 0-0. You just be ratio 1:1. Yẹn túmọ̀ sí pé for $1 tí n bá ní o, mi ò fẹ́ take a trade náà tó kọjá $1 lọ. So yẹn túmọ̀ sí pé ẹ lo leverage. Kọ̀sẹ̀ báwo leverage yìí báyìí ká fi sí 0, ká wo 0 bí i 0 máa jáde níbẹ̀. Ẹ rí pé a lè ṣe 0, kí ló gbé, kí ló tàn sí 1.0. Yẹn túmọ̀ sí pé ẹ lo leverage. So on your platform, wọ́n máa sọ fún yín pé ratio 1:1. Yẹn túmọ̀ sí pé mi ò lo leverage. On some platform, wọ́n lè sọ wípé 1.0. Tẹ́ bá wọlé báyìí decimal ni ó ní 1.0. Yẹn túmọ̀ sí pé a lo leverage. But wáyé pé a fẹ́ lo ratio value, that will be 1:1. 1 divided by 1 is what? Is 1. 1.0 is also 1. Fáwọn àtà deep data in mathematics, I understand the content mo sọ yẹn. 1.0 àti 1 is 1. 1.1 ó yàtọ̀ sí 1. 1.00 is also 1. 1.000000 to infinity is also what? 1. Ṣé nǹkan tí mo sọ yẹn ṣó yé wa? Ṣé ó yé wa sá? Ó dàbí pé yóò àìpé òun yé wa díẹ̀díẹ̀ because what you are trying to say here ni pé there is nothing like 0-0. Wọ́n ti ní default tí wọ́n bẹ̀ pé if you want to use it, if you don't want to use if you don't want to use it, it start from this. So that's what we have over thank there. you. So if you don't want to use it on your broker, it's either you see 1.0 or you see 1:1. That means èmi tèmi o mi ò fẹ́ lo leverage. So I want to stay on 1:1, which means 1 divided by 1 is still 1. So if your broker gives you 1.0, yẹn túmọ̀ sí pé I'm not using leverage. So that is it. Ṣé a ṣe ní time? How many minutes la ṣe ní tó kù? Ẹ ká wò. How many minutes la ṣe ní? 15 minutes ló kọ síbi. Okay, 15 minutes. All right. So that is it. So tá bá ti ń ṣe àkáǹtì wa, advice mo máa fún wa as a trader ni pé tá bá tẹ̀ fẹ́ lo leverage, ẹ má ká máa kọjá, ó wá pọ̀ jù ká má kọjá bí ratio 1:100. Torí àwọn broker mi lè fún yín ní 1:1000, 1:10,000. Ẹ má try ẹ o. But tẹ́ bá lọ accept pé ẹ fẹ́ lo ratio 1:1000 àbí 1:10,000, yẹn túmọ̀ sí pé tí ẹ bá ní 100, ẹ ká sọ pé ẹ ní 1000 sínú àkáǹtì yín, right? Now ìgbà tẹ́ wá fìlì broker àkáǹtì yín, ẹ wá lọ mú ratio
1 to 1,000 as leverage. Now ìyẹn sọ fún yín pé $1,000 tẹ nínú àkáǹtì yìí ẹ lè fi take trade times 1,000 value. Now 1,000 times 1,000 kí nìyẹn túmọ̀ sí pé ẹ lè fi 1,000 yìí ẹ lè fi ṣòwò trade 1 million. Àdẹ̀dẹ̀ ìṣẹ̀lẹ̀ yìí fún yín nípa pips pé tí pips tẹ bá ti wọlé fún àpẹẹrẹ ká sọ pé bóyá ẹ wọlé níbí as entry yín ní ẹ ti wọlé. Now ẹ ká sọ pé èèyàn kan wọlé níbí, ẹ ká sọ pé èèyàn kan náà ok ẹ ká sọ pé ẹni tó wà níbí ni Emmanuel ní, ẹ ká sọ pé ẹni tó wà níbí ni Òjó ní. Now Emmanuel lo leverage 1 to 1,000. Now Òjó lo leverage ó lo 1 to 1. Now àwọn méjì wá wọ trade. Now Òjó ní 1,000. Now tẹ bá wo pips tó wà níbí báyìí tó jẹ́ 98 tó wà níbí 98 àárín la máa wò 98 tó wà níbí ṣe rí 98 yẹn. Now 98 yẹn sọ fún wa pé stop loss wà nínú trade yìí is 98.2 pips. Now on this currency pair tá bá trade one lot size ṣàṣèrántí oye tí 1 pip jẹ́ lórí one lot size ní orí GBP/USD tàbí àwọn majors wa. ẹ tí question ẹ béèrè mi gbọ́kọ̀ ló gbọ́ rárá. Alright, mo ní pé àwọn méjì fẹ́ trade. Òjó mú ratio 1 to 1 as leverage. Emmanuel mú ratio 1 to 1,000 as leverage. Òjó ní $1,000 sínú àkáǹtì ẹ̀. Emmanuel ní $1,000 sínú àkáǹtì ẹ̀. Now wọ́n fẹ́ wọ the same trade with different position size because of their leverage value. Now àwọn méjì fẹ́ lo 98 ẹ ká sọ pé 100 pips. Àwọn méjì fẹ́ lo 100 pips fún stop loss wọn. Now Òjó lo leverage ó fẹ́ take one standard lot size position. Now Emmanuel fẹ́ lo leverage ó fẹ́ lo gbogbo leverage stretch limit ẹ̀ pẹ̀lú $1,000 tó ní ó lè take a trade worth of $1 million. Mo wá ní pé under the normal standard lot size position size ní orí GBP/USD kí ni 1 pip movement equivalent kí ló jẹ́ in times of dollar value. Tí 1 pip bá move tá à ń trade one lot size ní orí GBP/USD kí ni 1 pip movement up or downward yẹn kí ni equivalent ẹ̀ in dollar value. Ìrìn àjò kan tí ọjà bá 1 pip tí ọjà bá move lọ sókè tàbí lọ sísàlẹ̀ kí ni dọ́là tó máa add tàbí tó máa subtract based on 1 pip movement tá bá ń lo one lot size position. Kò yé wa. Kò yé wa o torí reason tí máa ṣe ní kò tí ì yé mi ní pé pip nìkan àti pipes láṣẹ last time. Okay, lẹ́ṣin last time. Ọ̀gá yẹn ní láṣẹ last class ọ̀gá yẹn ní the next we are going right now táwa náà dẹ̀ mọ̀ is going to be the lot size. Okay. Bàtẹ́ tí ṣàlàyé bàbá calculate lot size yẹn fún wa question yẹn ti rí bákan sẹ́yìn. Yes, you are right. Okay, ti débẹ̀ now I got the point. Now ẹ kì í sáyé bá yín break it through. Now ìdí tá a fi ń béèrè pé mo fi ń béèrè question ni pé leverage tí èèyàn kan béèrè lọ́wọ́ wa pé why tẹ́ pé leverage interest kìíní kan loan something like that ọkàn mi ti fò pé ẹ ti ṣe lot size calculation. Tẹ́ bá ti ṣe lot size position ẹ máa get the question ẹ máa lè answer question. So assignment yìí ni tẹ́ bá after that class ẹ máa wá understand eléyìí. Now tẹ́ bá wo kan tó wà níbí báyìí 100 pips tó wà níbí sọ fún wa pé tí trade yóò bá lọ tó bá ti lè wọ 100 pips lọ sókè a fẹ́ jáde
now Òjó ní $1,000 Òjó ò lo leverage Òjó wá lo one lot size. Now on each 1 pip movement ní orí GBP USD equivalent to $10. Now that $10 tó bá move for 100 times, that means pé $10 on each 1 pip move tó bá move for 100 times against Òjó máa ṣe kí ni? Ó máa pàdánù gbogbo $1,000 ẹ̀. Now ẹ ká wo Mr. Emmanuel ó ní 1,000 but ó fẹ́ lo gbogbo leverage ẹ̀. Ó fẹ́ take trade tó worth $1 million. Kò lo one lot. Ká sọ pé bóyá ó fẹ́ lo bí something like, well, no, I think the maximum lot size ẹ lè lọ lórí MT4 MT5 is 100 lots. Náà ká sọ pé bóyá Mr. Emmanuel fẹ́ lo 100 lot size. Ẹ ṣèrántí wípé for each 1 pip move on one lot size position is $10. Tá bá ń lo one lot size, one lot tí a bá ń lò ní market bá move in 1 pip yálà lọ sí òkè tàbí lọ ìsàlẹ̀, tó bá lọ in favour wa a máa já +10 tó bá lọ ní ìgbà mẹ́wàá in favour wa, that is 10 times 10 $100. Tó bá lọ in favour wa ní 100 times movement tàbí 100 pips movement, that is $1,000. Tó bá lọ against wa, that is minus $1,000. Now Mr. Emmanuel wá wò pé instead tó máa fi take one lot, òun fẹ́ take 100 lot. Mathematically yẹn sọ fún wa pé instead of that $10 for 1 pip move, ó máa jẹ́ kí ni? Ta ló ṣe calculation yẹn? Tí one lot bá jẹ́ $10, kí ni 100 lot máa jẹ́? For each times so 10 there times 1,000 here. 100. 1 times 10 is 10. So that will be 10 times 100. That will be 1,000. 1,000. So, okay. Tí trade bá ń lọ against Mr. Òjó tó bá ń gain ní $10 tàbí tó bá ń lọ against ẹ̀ tó bá minus $10, tí Mr. Emmanuel máa jẹ́ kí ni? $1,000. It's either plus or minus. So ìyẹn túmọ̀ sí pé tó di pé owó Mr. Òjó tán, a ní láti rin $10 nígbà 100, ìyẹn 100. Now okay. Owó Mr. Emmanuel ó nídìí just 1 pip move láti ṣe kí ni? Láti parẹ́. Láti lose 1,000. Yes. Ṣé explanation yẹn ṣòye yín báyìí? Because Mr. Emmanuel ti lọ ṣe kí ni? Ó ti lọ take lot size pẹ̀lú orí ọ̀fẹ́ leverage tó kọjá oye tó ní sínú àpò ẹ̀ lọ. Okay. But tí trade yẹn bá lọ in favour of Mr. Emmanuel by 1 pip, $1,000 ti wọlé. But fún Mr. Òjó $10 péré ni. $10 ni, okay. But because the leverage tí àwọn méjì gbé ó yàtọ̀ síra wọn. So tí trade yẹn bá lọ against wọn, Mr. Òjó máa lose $10, owó àkú $990. But Mr. Emmanuel ó máa di 900. 10 times 100, 1,000 ti lọ náà. 1,000 ẹ máa lọ lọ́wọ́. Ó máa lọ lọ́wọ́ kan ni, ọwọ́ kan ni. Ọwọ́ kan ni o. Àti wàá sọ spread tán máa já o. Now under a normal good broker, tẹ́ bá take one lot size, but ó depend lórí time
because there are time of high volatility tó jẹ́ pé spread lè wide, but under normal condition tẹ́ bá take trade one lot size, at least your broker should not charge you more than ó wá pọ̀ jù bí $10, maybe 1% of that standard lot size, so $10. So that means wọ́n máa kọ́ subtract the spread commission gbogbo yẹn bóyá $10. So èèyàn tó take 100 lot size, that will be 10 times 100. That means pé spread tó máa já lọ́wọ́ ẹ̀ ó máa súnmọ́ bí 1000. That means pé tó bá máa execute trade yẹn ó kàn wá ní pé òun tẹ buy ni tàbí sell, owó ẹ̀rẹ̀ wọ 0 because spread tí wọ́n já gan lọ́wọ́ ẹ̀ gan ó ti fa gbogbo àkáǹtì ẹ̀ tán. But tíru Mr. Ojo tó bá lọ ṣe mistake lọ tẹ 100 lot, trade yẹn ò ní wà fulfilled. Kí ni reason ni pé Mr. Ojo ti sọ ní àtìbẹ̀rẹ̀ pé èmi ò fẹ́ lo leverage, so broker máa sọ fún mi pé you don't have enough money to execute this trade. Ṣẹ̀rí bẹ́ẹ̀ pé low leverage tí Mr. Ojo mú nígbà tó ń fill account ẹ̀ òun ló kó yọ. Tó bá yẹ pé Mr. Ojo lọ mú leverage tó high tó wá lọ ṣe mistake tó lọ tẹ 100 lot tàbí 10 lot tó yẹ pé mistake ni ó kàn ṣe, broker máa gbà wọlé torí pé ó ti sọ ní àtìbẹ̀rẹ̀ pé mo fẹ́ máa trade on high leverage. Now ṣe wá rí tó yẹ pé kò dáa àwa tá ṣe ń bẹ̀rẹ̀ ká máa mú high leverage tá bá ti ń fill broker information tàbí tá bá ti ń ṣí àkáǹtì wa. Ṣé àlàyé tí mo ṣe ṣóyé wa? Because ẹlòmíì tó bá ti ń ṣí àkáǹtì ẹ̀ á kàn máa mú nǹkan tó bá ẹlòmíì gàtẹ̀ rò bóyá 1:1000 yẹn pé ó mìíràn pé owó tó máa make as profit, irọ́ o. Pańpẹ́ ni irú ẹni bẹ́ẹ̀ ní sílẹ̀ fúnra ẹ̀ lọ́jọ́ iwájú o, because tí ẹni bẹ́ẹ̀ bá lọ ṣe mistake tó lọ tẹ lot size tí ó yẹ kó tẹ̀, broker máa gbà wọlé because ó ti already sign tàbí agree sí terms and conditions nígbà tó lọ choose leverage 1:1000. So ṣùgbọ́n ní àwọn orílẹ̀-èdè òkè òkun bí àwọn Canada, America lọ́hùn, ìjọba wọn wọ́n kéèsì àbí wọ́n nífẹ̀ẹ́ àwọn ọmọ ìlú wọn ní ọkàn, wọn ò fi àwọn ọmọ ìlú wọn ò fi ọ̀rọ̀ wọn ṣeré. So àwọn broker tí wọ́n máa ń lò ní ọ̀hún, fún ẹ̀yin tẹ́ wà ní Canada, US, tẹ́ bá ń lo broker tó wà ní US àti Canada ní ọ̀hún, ẹ ní àǹfààní láti lo 1:30 lọ, because tẹ́ bá lọ mú 1:1000, tẹ́ bá lọ ṣe mistake ẹ lè sue broker yín. Ẹ mọ̀ pé lọ́hùn yẹn òfin múlẹ̀ gidi gan ní ọ̀hún yẹn. Ẹ lè wà ní yàrá yín kẹ́yìn kankan pariwo nínú second flat kẹ́dẹ̀ sue ẹ̀. Mo dẹ̀ ní question lọ kékeré tó end. Ó yá, ẹ béèrè question yín. Lórí MT5. Yes. Báwo lèèyàn ṣe lè rí settings leverage? Orí MetaTrader kọ́ lẹ ti máa mú leverage, orí broker registration platform lẹ ti máa mú leverage. Ìdí tá fi leverage ń bì ní pé TradingView ó jẹ́ irinṣẹ́ tó yẹ pé ó ní ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ nínú tí a pè ní sophisticated trading platform ni. Òun la ṣe máa ń gbà wá níyànjú wípé àwa tá ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ká lọ kọ́ bí a ṣe máa lo TradingView fún àtúpalẹ̀. A tún máa tẹ̀síwájú ní kíláàsì tó ń bọ̀ ní ọ̀nà. Ẹ ṣé.